bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún o a sì máa ṣọdún re. bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún o a sì máa ṣọdún re. bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún o a sì máa ṣọdún re. bó bá wọn olùgbọ́ kó jíire ló pọ́ọ́lé o. bó bá wọn àrẹ̀sà bó bá wọn àrẹ̀sà bó bá wọn àrẹ̀sà kó jíire ló pọ́ọ́lé. bí CEO Blumidays Limited bá ti jíire bá ti jíire bá ti jíire ló ní àbùṣebùṣe. Happy birthday to you o. Fáàbùnmi ní ṣọjọ́ bí ló ní koríjó pẹ́ láyé. ọdọọdún bóun là ń rorò gbó o. ọdọọdún bóun là ń ra òòṣà. ọdọọdún nsàpòrò rúwé. ọdọọdún nírú là ń ṣọdún o. ṣe bọ́dọọdún là ń rorò gbó. ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ o. màmá aládé gbogbo Blumidays Limited tí ń ṣọjọ́ bí ló ní koríjó pẹ́ láyé. koríjó gbó kó o tán kó o pẹ́ láyé. o ní tọ́nà wò sáré ọmọ. o ní mojú òròrí ọkọ. o ní fojú sunkún ẹbí. o ní fojú sunkún ara. o ní fojú sunkún ọ̀rẹ́ àtàwọn ojúlùmọ̀ rẹ. o ní gbọ́mọgbìn bíi egbin iṣu. wàhálà rẹ oníjà sásán. ẹni ẹlẹ́ni oníjẹsẹ̀ rẹ lórí ọmọ. ẹni bá ní òkú o onítọ̀hún ni ó fi ọ̀sìnlẹ̀ sáyé lọ. báàbùrò ẹ ló kúkú rán wá. okùn adébáyọ̀ ló pè mí sórí aago. ó ní àdùkẹ́ jàǹtó ní lọ́jọ́ bí ẹ̀gbọ́n mi mo fẹ́ kó kí ní gbèjègbèjọ o. ó ní ẹ̀gbọ́n mi tòótọ́ ni. ó ní máa wí fún ọ wípé ilé rẹ̀ onídìílé onílé, ọ̀nà rẹ̀ onídọ̀nà lọ́nà, ọkọ rẹ̀ onídọ̀kọ lọ́kọ, iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́, ẹni ẹlẹ́ni oníjẹsẹ̀ rẹ̀ lórí ọmọ. kó gbó bí olúgbógbó tìrìgbò kí ó gbó bí olúgbógbó tìrìgbò. ìyá alájẹ gbogbo Blumidays Limited lamẹ́ríkà mo ní o máa gbóhùn ẹnu mi kó gbéra lè òdì ìdè kí n bọ́ ọdẹ pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. ó yá gbéra lè òdì ìdè gbéra lè òdì ìdè. bẹ́ẹ̀ gbà Lizzabi ẹgbà Lizzabi agbóǹgbò àkàlà ìlú orí òkè òun pẹ̀ ẹ̀tẹ̀lẹ̀ ìlú ajíboyè dé tó fọmọ rẹ̀ tún lẹ̀ ṣe. ẹ̀gbá ọmọ àrídìí ògo lójú ogun ọmọ eríjì ogun ọ̀la o. ọmọ ìdúdú tó wà nílé ọmọ bẹ́ẹ̀sì pupa tó mọ bẹ́ẹ̀sì ó kúkú sí nílé. ọmọ òru là ń ṣe kàní tó bá ṣerú rẹ̀ lọ sán kò ní farare lọ. kò sóhun tí wọ́n ṣe ní mẹ́ka tẹ́yìn kì í ṣe lẹ́gbàá nílé bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ mi sẹ́mi ní mẹ́ka ẹ̀yìn mọ̀ mi odò ògùn. wọ́n gòkè àràfà ní mẹ́ka òkè olúmọ lẹ́yìn gùn nílé bàbá tó bí ọlọ́mọ gangan hàn. ọmọ májògbẹ ẹrú májògbẹ ẹ̀kan ọmọ májògbẹ ẹrú májògbẹ ẹ̀kan ẹrú ní sí ní ẹ̀kọ́ ò lè sí níyan ará ké májò ọmọ májòjò lọ́fà jòjò lọ́fà ìkòkò ní jẹni ọmọ àṣẹ ìrètí mú mi kíkan kíkan ọmọ wòmúwòmù lóró dún yọmúyọmú lóró nkùn oró tí ó ké wòmúwòmù oró ní ògbè lọ ẹgbẹ́ mo túndé kí mo rẹ́yìn oró kí á ké sí ó dẹ́lẹ́ kíní ẹ̀wẹ̀wẹ̀ o ó dẹ́lẹ́ kíní ẹ̀wẹ̀wẹ̀ o èmi ní kí wọ́n fojú òrò ní bàbá tó bí ọlọ́mọ wọn ní gúnyán lẹ́bẹ́ wọ́n ní ròkà kọ́ mi ìjọ̀jọ́ mo gúnyán lẹ́bẹ́ mo tún ròkà kọ́ mi ìjọ̀jọ́ kàkà kí wọ́n fojú òrò olèbẹ̀gbẹ̀lógún mi ó máa tún dẹ́lẹ́ kẹ̀tẹ̀ wẹ̀wẹ̀ o àṣẹ yánmú lóró ń ké o ìnàmú lóró ń kun oró tí ó ké wòmúwòmù oró ní ògbè lọ ọba márùn bí níbẹ̀ lòdì ẹ̀gbá ńláké olúbàrà ọba ni òsílẹ̀ ọba ni gbàgúrà ọba ní í ṣe olówó dúró ọba ni aláké tìlú ẹ̀gbá ńkọ́ o bàbá ń bẹ lálàáfíà ara ọba náà ni bàbá ń ṣe ẹ̀yin lọ́mọ oró tí ń pagé oró tí ń pọkẹ oró tí ń pa gbàgùn dánilé bàbá tó bí ọlọ́mọ ọgọ́gọ́. Happy birthday to you àṣeyíṣà ọmọdún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe.